عيد الأضحى مبارك Harari Habosa. From our homes to every heart. عيد الأضحى مبارك تسجيل خنقايد مبارك لمبارا زي قرولو حمدي شكري يقبولو عيد الأضحى مبارك مبارك عيد مبارك يا مبارك بركة صلى عليكو زوب رنر فرنسي كده هسكا كجيدة منا قودي والله دريدها فيها البركة سوكا كمر وانساما وبدوا سنا مرموشي يرى سنا روا chicken sabin kaya zuciya ta cika da godiya عيد الأضحى ya kawo soyayya barka da sallah rana mai albarka mu gode Allah mu yi farin ciki mubarak Eid Said كتبتي تسدي Said خنقا توفيق Said سعيد ساي بركة Said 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 ya Said عيد الأضحى نور في الدروب فرحة تسكن كل القلوب نحمد الله في كل الصباح والسلام يزهر مثل الورود يا رب بارك أهلنا واجعل أيامنا خيرا وهنا في العيد نرفع أكف الدعاء رحمة محبة وصفاء يا عيد أوه يا سلام يا فرحة عيد مبارك يا كرم عرفت تسدي بي يا كان أنا عرفت تشيبي مقام إبراهيم بي صلاة قرآن كرامة بي خليك قويتي قدرة زوبي عرفات وتسدي بي إبراهيم بي أوه كرامة بي عيد مبارك عيد مبارك بركة سلا عيد مبارك عيد مبارك اليوم يفرنشيكي مرابع الهردة ما سوي الله يقاتي إبادة يتشيك جدا جنوبا البركة يا عيد جئت بالسلام وبالرحمة والإكرام يا رب اجمع قلوبنا على الخير والإيمان توفيق سعيد سعيد ẹ bá ń dákọ yín fáwọn tó ń bọ̀ wá ní. orúkọ mi ni Ramal Abíbísí Ramal. ìyídìbò la wà yìí. Olúwo la wà yìí Olúwo la wà yìí ní Akínbọ̀dé Akínbọ̀dé la wà yìí ní Olúwo Ẹgbẹ́dá Ìbàdàn. gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo ẹ borúkọ yín ṣe jẹ́ ẹ bá ń sọ bí pàtàkì ìrun yídì méjì fún àsìkò ọdún tá à ń ṣe yìí àti ọdún tá à ń ṣe gan ní pàtó. Ọdún iléyá là ń ṣe lọ́wọ́. Téèyàn bá dẹ̀ nínú ayé ń sìn wọ́n á rí i pé kò tẹ́dà bá bára ẹ̀ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oríṣiríṣi nǹkan ló fi ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yẹn. Wá dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run fàánú gbà wá. Ọdún iléyá tá à ń ṣe lọ́wọ́ yìí ọdún tí gbogbo ayé máa ń sìn kúrò everybody máa ń dùn inú ẹbí máa ń dùn tínú ará máa ń dùn tínú ọ̀rẹ́ máa ń dùn ọmọ òbí ìlú ọdún iléyá ọdún tó tẹ̀lé ní tínú àwẹ̀ ṣùgbọ́n ọdún iléyá là ń ṣe lọ́wọ́ báyìí lọ́wọ́ báyìí. dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run jẹ́ ká ìláyọ̀ àtàwọn.
alihamdulilayi ká bá wa bí ni sà báwo ni yín ṣe dùn tó ní òní gan nípa tí kò sẹ́ni tó ní òǹdó tẹ́ bá ti rẹ́fí bọ́ọ̀dù ẹ̀rù gbogbo èèyàn bí ṣe ń mo rí báwọn èèyàn pọ̀ wọn ó máa dùn tara ó máa yá ọdún iléyá ọdún aláyọ̀ ni dúpẹ́ fọ́lọ́run pé ó jẹ́ kí a rí ọdún ilé pẹ̀lú ìgbélọ́wọ́ náà. ẹ fi àǹfààní kí èèyàn mẹ́rin fún ọdún wọn fi láǹfààní. mo kí àkọ́kọ́ kí àwọn òkú ọ̀run láti lo àwọn òbí wa láti bí wa sáyé Ọlọ́run ọba àforíjì wò sì kí àwa tá a wà láyé náà kí ìyàwó àti ọmọ àti ẹbí àti ará ọdún aláyọ̀ lámọ̀ sí lókè. ẹ ṣeun gan ni ẹ bá ń dákọ ilẹ̀ kan sí fáwọn tó ń bọ̀ wá ní Abdulrahman Adébísí. ẹ ṣeun amọ̀rí ìdè bá òru ẹni tó ń bọ̀ àwọ̀ àti ẹ dákọ ẹ bá ń dárúkọ yín fún àwọn tó ń bọ̀ àtàwọn wà ní. mo rí pé àwọn èèyàn pọ̀ kí ló ń tà ń ṣe ń bi lónìí àti pé ibo la wà yìí. Yídì la wà ọdún iléyá la wà. kí lórúkọ yídì ti bíbá yìí. Akínbọ̀dé. Bàbá ní abí ni ọdún iléyá ṣé àwọn ará oko wálé ní àbí bẹ́ẹ̀ ṣe máa ń pọ̀ lásìkò ọdún délé ni. Ará oko wálé o ẹni tó ti wálé lọ́dún mẹ́rin tó ti wálé lọ́dún márùn tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ tí gbogbo wọn náà wálé lọ́dún. kí wàá ní pàtàkì ọdún yìí gan ní pàtó. ni pé kí gbogbo wa kóra wa jọ láti ríra wa á dẹ̀ ṣàyẹyẹ sí wọn. èmi rò pé bóyá pé kẹpẹran ká jẹran ni. ọ̀rọ̀ o kínú ó dùn síra wa ni o kọ́mọ ará ilé wálé kọ́mọ ará oko wálé bá ní ìdùnnú. ẹ ṣe bá a ṣe wà ìmọ̀ràn yín fún àwọn mùsùlùmí òdodo mìíràn tẹ́ pé wọn ò ka àdúrà yìí kí ni ìmọ̀ràn yín fún wọn. àdúrà yìí dì ló dáa jù torí pé àwẹ̀ tá a gbà ọ̀pọ̀ ènìyàn lájọ sọdún tó lọ tí ò dọdún yìí àwọn adúpẹ́ fọlọ́n lọ́dún tó pé tún lè wá á sì lè máa lékún sí lórí àdúrà wa ni pé kí wọ́n lè máa wá láti jọ pé àjọ ń dúpẹ́ fọlọ́run ètò Olúwa ó ṣe o ta tún wá lọ́dún ìyá túbọ̀ lẹ́ẹ̀mí o. afáníkàwò ìbò ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà kí ni ìmọ̀ràn yín fún àwọn olórí wa fún àwa olùdìbò àtàwọn tó kù. gbogbo wa lọ́lọ́run ó pa wá mọ́. àmín. ọ̀dà ẹ fi àsìkò yìí ẹ bá mi kí èèyàn mẹ́ta péré kú ọdún. ó kí olólùfẹ́ mi. gbẹ̀ngàn obìnrin rí. bẹ́ẹ̀ ni Abdulwaheed Ogundele ọlọ́run kú lọ́rẹ̀ fún bẹ́ẹ̀ mi àtàkùn ọlọ́ba ìgbógun ọlọ́run bá fún mi kí màmá mi ọlọ́run bá mi kó bá ń gún ẹ gbógun ẹlẹ́mì àti àwọn ọmọ mi náà ọlọ́run bá mi ó bá mi dá wọn sí gbogbo wọn yàn kan rẹ̀. ọ̀dà lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kan sí ẹ bá ń dákọ yín fún àwọn tó ń gbọ́ wa nígbà lè mọ̀ pé ìrìn Solat Abiola ẹ bá ń pẹ́lẹ̀. èmi ni Mrs. Solat Abiola. ẹ ṣe wà lájà àríyìn balọ̀ tó ń bọ̀. akin ẹ kú dédé àsìkò yìí àwọn èèyàn pọ̀ ní ìbáyé kí ló ń tó ń ṣẹlẹ̀ gan-an níbi tẹ́kọ̀ sí. eré tarí àwọn olùkọ́ ṣe pọ̀ ní ìbáyé ọdún ló dé tàn ṣe gbogbo wa ti pé ká wá sí àfihàn wọn kálukú sì máa lọ ní ẹ̀ tó lọ pa ẹran. eégún ló ń jó ni àbí òòṣà ló ń jó ọdún wo là ń ṣe é káwọn èèyàn mọ̀. ọdún tí gbogbo wa nífẹ̀ẹ́ sí. Bí a máa ṣe ń tìwá ní àṣẹ. ìyẹn ni pé ọdún iléyá ni à ń ṣe lọ́wọ́ tá a wà yìí. ọ̀dà ajá sáré mẹ́nu bà pàtàkì ọdún iléyá bíi méjì orí ọ̀pọ̀lọpọ̀ ò ká kún ẹlòmíì gbò tẹ̀wá sí wákìrún yìí nìkan ó dẹ̀ gbà wẹ̀. ẹ tí kò bóyá Ọlọ́run ò ṣe pé òun ò nídìí láti kí òun wà wá tí ọlọ́pẹ́ tó fún ta mọ rí Ọlọ́run ti fún wa ní ayé wa pé àgbàwẹ̀ ó bá wa láyé ọdún yìí náà wá bá wa àtúwá ó yẹ ká dúpẹ́ fọ́nà láti wá bá wa mẹ́sàn. èmi náà fi ń láǹfààní ẹ kí ẹja ṣe báyìí náà ìbò ń bọ̀ lórílẹ̀ Nàìjíríà ìbò ààrẹ ìbò gómìnà ìmọ̀ràn yín fún àwọn aráàlú torí pé àwọn náà ló dìbò ìmọ̀ràn yín fún aráàlú fún àwọn aláṣẹ wa bó ní gbogbo nǹkan ṣe lọ. ìmọ̀ràn mi ni pé ìfẹ́ ohun tí ó bá tọ́ ó lù ẹ́ ká má ṣe lo àánú pé láláwọ̀ kan tí ò sí rárá wà ẹ tí ò sí dáadáa láwọ̀ kan àtúntò dáadáa tó bí ó kí. ẹ kí èèyàn mẹ́ta fún ọdún àwàyàn.